ẹni tí mo mọ̀ tó jẹ́ àjìjàǹgbara Yorùbá tí ó fẹ́rẹ̀ jẹ́ tó ń wí fúnjọba pẹ̀lẹ́yà mẹ́yà kó jẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní ìjẹkújẹ ẹ má jẹ dágúró ìbò ṣeré jẹ Yorùbá ronú ẹ má fi fẹ́ kún pàjẹ́ kí ẹsẹ̀ ń bẹ lẹ́yìn ìbò jẹ́jẹ́ ẹ wọnú gbólọ kẹ lọmọ dànù fẹ́kún pàjẹ́ àtijọba nìjà ẹ má bọ ọkàn ìbò ìṣọ ọ̀daràn kìrìmìnà àjìjàgbara ṣòun ló ń jàfẹ́tọ̀ ọmọ Yorùbá ẹ̀mọ̀ wọn dànù ẹ̀rù wọn kò sàlẹ̀ ọmọ Yorùbá ẹ̀rù wọn àsìkò ti tó káyẹlé ẹ má jọ fi wá ṣẹ̀rù mọ́ ẹ sì rí lẹ́yìn ìgboro kápá ọ̀tá ó má ṣe ká. ọ̀ráyé kí ní ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ Oòduà o. àwa má ṣe òun ọ̀rọ̀ là ń bẹ Yorùbá ń ṣera wọn nítorí owó Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò lọ́gbẹ́ni Fálárè wọ́n gbáre kẹ́lẹ́bí wọ́n kò lè kó wájà wọ́n tún polówó wá fún ọgbọ́n tí wọ́n kọ́ ló gbé wọn délé ọlá ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá lẹ́yìn à ń fọwọ́ ti sẹ́yìn o yóò Yorùbá yoyoyo bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Sókè wá tún bá wọn sísàlẹ̀ o ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ tí wọ́n gé kúrú àwọn tí àìpẹ́ lọ́sùn ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀rẹ̀ wọ́n fọwọ́ lọ́wọ́ bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o Yorùbá ronú o. oríkì báyìí kúrú títí kọ́ gbogbo ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ ẹ jẹ́ ká kó lódùmarè ká kó balùwàyè káyé wà lójú nígbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o. ilẹ̀ dàkúgbà wá o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ rí. alákòókò ọ̀tẹ̀rẹ̀rẹ̀ kábì. ọ̀pàràgàdà bí ẹni yèyé mi wà dàrú balẹ̀ àyè. dàkúgbà wá o ìtìká ìkàlẹ́ nù mọ́. mo mà kó nílé mo kálejò mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba ní ọjọ́ gbogbo Elédùmarè tó ṣe nígbà láàyè fún mi láti tún wà nínú stúdíò lónìí láti máa wá bẹ́ẹ̀yàn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi gbàgbéje lájọ dágbére fúnra wa kó dàárọ̀ lánàá tó jẹ́ pé kò dàárọ̀ fáwọn ó di sàárè ló jẹ́ fáwọn èmi dúpẹ́ tèmi o ìwọ náà dúpẹ́ tiẹ̀ mo sì fàsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri ayé kíkí náà ní jù bẹ́ẹ̀ lọ ká má bọ́pọ̀ lọ́ọ̀lé olóró lónìí kí n tó máa lọ ẹ jẹ́ tó fàsìkò yìí rán wa létí wípé Bàbá Gbàgede Ìmọ̀ TV ó náà lẹ́ ń wò yìí eléyìí ni program tá a sì ń ṣe lọ́wọ́ lórí program lórí channel yìí ṣùgbọ́n látijọ́ Monday oríṣiríṣi lẹ́ẹ̀máa wò láti wá lè jẹ́rú àǹfààní yìí èmi fàsìkò yìí rọ ìwọ tí o bá ti subscribe fún wa obi tí wọ́n kọ subscribe sí kó bá wa tẹ̀ kí wọ́n náà di ara wa
kó o lè jẹ àǹfààní oríṣiríṣi tá a ti là kalẹ̀ tá a máa ṣe nínú gbàgede Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí, eléyìí ni wọ́n ń pè ní notification bell. Ẹ bá wa tẹ̀ ẹ́, eléyìí á máa jẹ́ kẹ́ ẹ lè mọ gbogbo ìgbà tí èmi bá ti gbé fídíò jáde, tàbí gbogbo ìgbà tí program bá ti worí channel wa, tàbí tá à ń ṣe live video. Torí pé látijọ́ Monday lọ, eléyìí tí mò ń ṣe yìí ló máa jẹ́ èyí tí màá ṣe tí màá edit last ní agbára Ọlọ́run. Látọjọ́ Monday lọ, mò ń fàsìkò yìí kéde fún yín pé Facebook, YouTube ẹ máa wò mí live coverage ni. Kódà mo ń pè phone number tẹ́ ẹ lè pè mí sí tí ẹ máa bá mi sọ̀rọ̀ tájọ máa tí conversation jọ máa wáyé, ìfọ̀rọ̀wérọ̀ tí ó jọ máa wáyé láàrin wa ní agbára Ọlọ́run látijọ́ Monday tó ń bọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Mi ò ní rìkọ́ọ̀dù lọ́la, ṣùgbọ́n níjọ́ Monday bí ògo ti ń jẹ́ tọlọ́run Olódùmarè, inshallah ẹ máa bá mi sọ̀rọ̀ one on one, torí pé live coverage wa ó máa bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday lọ pẹ̀lú ògo Ọlọ́run Olódùmarè. Ẹ kú àmójúlọ́nà. Tẹ́ bá wá fẹ́ jàǹfààní irú ẹ̀ kẹ́ ẹ máa wò mí live, àfi kẹ́ ẹ tẹ subscribe, kẹ́ ẹ sì tẹ ibi aago yẹn, eléyìí ni wọ́n pè ní notification bell. Bẹ́ẹ̀ tí bá mi tẹ̀, Olódùmarè yóò máa tẹ ìrìsáyé tiyín náà. Ẹ ṣeun. Ẹ tún jẹ́ kí n fi ìkan kún wípé ẹ̀yin tí ẹ fẹ́ polówó ọjà nínú channel wa yìí, ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wá máa ṣe program nínú channel yìí ni, ẹ lè ra airtime bóyá fún religious church service yín, ẹ fẹ́ kàn máa wò live and direct, àyè wà fún yín. Bákan náà ni pé mosque service, mosque program yín, ẹ fẹ́ kàn máa wò live and direct, bẹ́ẹ̀ ti ṣe ń ṣe gan la máa bá yín gbèsè ayé. Ẹ̀yin sá kàn sí wa, abẹ́ láyẹyẹ ṣe ni, ẹ fẹ́ pé Gbàgede Ìmọ̀ TV, BGI TV, wípé kí a wá bá yín cover ẹ̀. Èyíkéyìí ayẹyẹ tó bá jẹ́, ibikíbi tóhun tó wà, kódà kó ṣe lóyìnbó, àwa kìíní yóò débẹ̀ lágbára Ọlọ́run. Àwa gan ni wọ́n pè ní abolóde fẹ́ lójú. Tó bá wá jẹ́ pókòwò lẹ́yìn ṣe, lẹ́jẹ̀ wọ́n ní péréte, àbókòwò ti yín ti fẹ̀jú, iléeṣẹ́ lẹ́yìn ní, iléeṣẹ́ péréte àbí tí iléeṣẹ́ ńláńlá, ẹ sá pé BGI channel, á wà bá yín cover ẹ̀, á bá yín gbèsáyé, á sì bá yín polówó. Ṣé Yorùbá ní ìpolówó ọjà ó náà làgúnmu owó? Ẹ wá darapọ̀ mọ́ wa. Àwọn èèyàn ti ń béèrè nọ́mbà táwọn ó pè mí sí, èmi rò pé gbogbo èèyàn ló ti ní nọ́mbà mi lọ́wọ́ ni. Ẹ pè mí sórí 090 794 0907 0907 948. Mi ò fẹ́ rọ́ọ̀ṣì ẹ̀jù nítorí ẹ̀yin tẹ́ bá máa kọ́lẹ̀, ẹ jẹ́ tuntun bẹ̀rẹ̀ 0907 948 5035 5035. Ẹ ṣàpèpè sórí nọ́mbà yìí, lágbára Ọlọ́run ẹ tún rí ní abẹ́ fídíò tẹ́ ń wò yìí. Ẹ ṣá lọ wo ibi tá a fi táìtù sí, ẹ bá fóònù nọ́mbà náà ń bẹ̀. Ẹ pè wá, ẹ gbá wa láago, iye tá à ń ṣe kí ohun tẹ́ bá fẹ́ ṣe náà là á sọ fún yín. Ẹ ṣé o. Tó ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kájọ rìnrìn àjò tòní, kájọ jàǹfààní èyí tó fẹ́ tá a fẹ́ sọ fún wa lónìí. Ìròyìn ayọ̀ ni mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ìròyìn ayọ̀ ni mo kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ṣé rí Yorùbá ní kókókó báyìí láàrán fa àdìtí. Ṣé ń téèyàn bá ń ṣe tí ò bá kúkú fi sílẹ̀, tó bá yá yóò padà rérè ń bẹ̀ tó bá jẹun dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn àgbààgbà Yorùbá kan ni wọ́n ti ń tako agitation wípé a fẹ́ gba Yorùbá nation, ó kápè ní self determination ni wọ́n ti ń tako. Àmọ́ ìyàlẹ́nu ló ń jẹ́ fún àwọn àgbààgbà yìí tó jẹ́ pé wọn ò mà gbà lẹ́yọ mọ́, kódà tí wọ́n gan ti fẹ́ẹ̀ le ju tìgbòho lọ báyìí. Ta ni mò ń perí? Òun náà ni Páyọ̀ Adébánjọ o. Láti Afẹ́nifẹ́re, Páyọ̀ Adébánjọ, wọ́n mà dá Búbù lóhùn. Ṣé ẹ gbàgbé pé mo sọ fún wa lánàá wípé Búbù sọ pé òun ti mọ gbogbo àwọn tí wọ́n ti Sunday Igboho lẹ́yìn, pàápàá jùlọ àwọn kan tí wọ́n wà ní National Assembly tí wọ́n ń sponsor Sunday Igboho àti Nnamdi Kanu.
nínú búbù tó wá sọ pé gbogbo àwọn tí wọ́n ti Sunday Igboho lẹ́yìn yìí o gbogbo wọn lòun máa make sure pé òun arrest ṣé ẹ gbàgbé pé ó sọ bẹ́ẹ̀ lánàá nínú ẹ̀yin tí ẹ bá tí wo fídíò àná ẹ lọ wò ó. ṣùgbọ́n lónìí Báyọ̀ Adébánjọ jáde wọ́n ní kí wọ́n padà o wọ́n ló di àdáni bàbá ní kò sí tó jọ ọ́ wọ́n ní kí búbù má má gbàgbé wípé tí àkọ́kọ́ náà kọ́ bí búbù léèrè pé ẹdúró náà kí ni bí àárín gọ́fìmẹ̀ntì yìí pẹ̀lú Sunday Igboho gan kí ni tọ́jọ́ dàpọ̀ kí ló dé tó jẹ́ pé Sunday Igboho ni wọ́n ríran dúmọ́ ní gbogbo gbà àwọn bandit agbénipa tó wà ńbẹ̀ wọ́n ní gọ́fìmẹ̀ntì wọn ò rí sí kódà nígbà tí mo sọ lánàá làwọn náà wá padà sọ pé kódà nígbà tí Dubai tí wọ́n dárúkọ àwọn tí wọ́n sponsor Boko Haram àtàwọn Fúlàní agbénipa wọ́n ní president ò sọ̀rọ̀ dì sí lé lórí wọ́n ní ṣùgbọ́n èyí tí wọ́n máa sọ ní broadcast odindi independent lánàá pé ó ti ní lójú jọjọ láti wá rí wípé ọ̀rọ̀ Sunday Igboho ó ní odindi president ìlú rúmẹ́yìn wípé àwọn àmẹ́sù ọ̀pẹ gbogbo àwọn tó ń tì wọ́n lẹ́yìn àwọn arrest wọn Báyọ̀ Adébánjọ ní kí bàbá kó wábì kan wọ́ sí o kódà wọ́n tún sọ̀kan lánàá tẹ́nu tèmi ò gbà ṣùgbọ́n èmi ó sọ torí ẹni ránni níṣẹ́ là ń bẹ̀rù a kì í bẹ̀rù ẹni tá jẹ fún ẹ̀yin èèyàn lèmi fẹ́ jẹ fún ìyìn tí bàbá sì sọ mo fẹ́ sọ bàbá ní búbù ó ní fún un láti sọ pé the unity of Nigeria is not negotiable wọ́n ní kó panu mọ́ wọ́n wá rán létí wípé do you remember 1954 the unity of Nigeria was negotiated wọ́n ní káwọn rán létí wípé wọ́n ètí bí nígbàtí wọ́n ní àwọn ò tí bí nígbàtí àwọn negotiate unity of Nigeria gbà yẹn ọ̀rọ̀ yẹn pa mi láyà pé bàbá ẹ sọ yìí tán náà àbí Yorùbá ní onígbá ló ń pe bẹ́ẹ̀ láàkàrà tá a fi ń ba kólẹ̀ ṣé tí àgbàlagbà bá sì ti so yangan mọ́dì yóò dá láwàdà ẹdìyẹ ní olórí wọn ní tí olówó bá tẹ́ ó ti ya láṣẹṣá ni olówó má jà sí kòtò má jà sí gegere ètè èèyàn ń jẹ lábẹ́ rẹ̀ ní olówó tó bá já sí kòtò tó bá já sí gegere tí ò bá fún yan ní nǹkan ó gbé ó tó já dànù ó ní bàbá Báyọ̀ Adébánjọ sọ wípé ọ̀gbẹ́ni ọmọdé ni ẹ lábẹ́ tó ń sọ yìí àwa kan wà tá negotiate unity of Nigeria ní turkey ní àná you were not born then bẹ́ẹ̀ ni bàbá ti wọ 80 something ó ti wọ 90 something years so wọ́n lè pàtàn bàbá yìí ní kí ẹnikẹ́ni tó bá sọ pé kò ní ṣeé ṣe wọ́n lọ jókòó jẹ́ kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́ tí wọ́n tún wá fẹ́ lé nísìnyí ju ti Sunday Igboho lọ bàbá yìí sì dúró tí n tó sọ èyí tí mo wá sọ ìmọ̀lẹ́lẹ́rìí torí mo ní fídíò bíbi tí bàbá ti sọ̀rọ̀ lọ́wọ́ mo fẹ́ ká wo fídíò yẹn kó ní kálukú wá jọ lọ fetí gbéyàwó ọ̀rọ̀ ká jọ lọ fojú rí bàbá wa tún rán gọ́fìmẹ̀ntì létí pé má gbàgbé o bẹ́ẹ̀ bá ṣe dárúkọ National Assembly member tí ó ń sọ̀pọ̀tì Sunday Igboho tó ń gbówó lẹ̀ ẹjọ́ ẹ má bá wa dárúkọ àwọn tí wọ́n sọ̀pọ̀tì bandit àti Boko Haram ẹni nìyẹn lẹ́ẹ̀kejì wọ́n níbẹ̀ bá dárúkọ National Assembly member tó ń sponsor Sunday Igboho wọ́n nínú àwọn adùn gidi torí pé gbogbo ayé ló máa celebrate irú ẹni bẹ́ẹ̀ ẹ sọ di hero nìyẹn ẹjá lọ gbọ́ bàbá Báyọ̀ Adébánjọ ọ̀rọ̀ ò lè dùn lẹ́nu ẹlòmíì bí ẹnu ọlọ́rọ̀ ń bọ̀. Afenifere leader Chief Ayo Adébánjọ has lambasted the president, Major General Muhammadu Buhari, for saying that Nigeria's unity is not negotiable. Adébánjọ said that Buhari, who is 78 years old, ought to have known that Nigeria's independence and terms of unity were negotiated in 1950s, but the president was a small boy at the time, hence his ignorance.
The 93-year-old Afenifere leader said this during a live chat with The Punch on Friday while responding to the president's Independence Day speech. Buhari had said that the unity of Nigeria remains negotiable, non-negotiable. However, Adebanjo said that in 1953, when the North opposed the call for independence and rather advocated for secession, Chief Obafemi Awolowo and Dr. Nnamdi Azikiwe convinced the northern leadership, headed by Ahmadu Bello, to negotiate the terms of their unity and ultimately their independence from British rule. Adebanjo said, he, Muhammadu Buhari, is talking nonsense. These are the kinds of things that cause trouble. How can the president of a multinational, multilingual and multi-ethnic society say that the unity of Nigeria is non-negotiable? We negotiated the unity of Nigeria in 1954, before independence. The 1960 Constitution was a product of negotiation that arose from the London Constitutional Conference. Of course, I can't blame him. He was still in primary school at that time, so he couldn't understand. He should go back to the records. Before the Constitutional Conference, the country was being run as a unitary government, and that was what caused the crisis. When we got to that conference, Chief Awolowo re-educated them that you cannot run the country as a unitary system. It was at that conference that Nnamdi Azikiwe was converted to federalism. And when he returned from that conference, Azikiwe at the airport declared that federalism was imperative. It was in the Daily Times of 1954. The Afenifere leader said that the 1960 Constitution gave all the regions financial autonomy such that every region was able to control its own destiny. Adebanjo, however, said that after the military coup of 1966 and Nigeria became a unitary state, things began to go downhill. He therefore argued that for Nigeria to return to the path of progress, it must embrace restructuring. And this could be done by first doing away with the 1999 Constitution, which he said was not based on fairness, but exploitation of the South. The Afenifere leader also lambasted Vice President Yemi Osinbajo and All Progressive Congress leader Bola Tinubu for paying lip service to restructuring. Adebanjo said that it was unfortunate that Osinbajo and Tinubu, who promoted restructuring, are now pretending as if it was not included in the APC manifesto during the election campaigns in 2015. Now, my people, I would like you to listen to the video recording of Pa Adebanjo, where he said the unity of Nigeria is negotiable according to the 1960 Constitution. How can the president of a multinational, multilingual, multi-ethnic society say the unity is not negotiable? We negotiated the unity of Nigeria in 1962, 1966, and 1954, before independence. 1964, 1960 Constitution is a product of negotiation that arose at London Constitutional Conference in London. Of course, I can't blame him. He was still in primary school at that time, so he cannot understand. Go back to the record. Before we went to that constitutional conference, the country was under a unity form of government led by Dr. Azikiwe, and that was what caused the crisis after the motion for self-government. So when we go to that conference, Chief Awolowo re-educated them, telling them that you cannot rule this country under a unity form of government. It was there Dr. Nnamdi Azikiwe himself was converted to federalism. And when he was returning from that conference, you journalists go and check the Daily Times of 1954. On the return from London Constitutional Conference, Dr. Nnamdi Azikiwe at the airport, it was published in the Daily Times, declared federalism is imperative. Because all the areas of conflict were settled under that principle. That was what caused it. That was what it is. Of course, that's why I say when he doesn't know, he didn't know, he didn't bother to read. Of course,
You have to be educated to know all these things. It's unfortunate. That's a problem. So if he has read, if he has been told, I often refer to it. You are in your Abi. Yes. I often refer to my interview. I say if Buhari Osinbajo, or all those who pretend not to understand what is structuring, they should go back to independent constitution. And I said that is constitution agreed to by the founding fathers. That is why you should pick up everything that I'm talking about, or everything you want to ask about. That was what we agreed to, that gave every region and the autonomy on every subject. The functions of the federal government was settled under the subject given to the federal government. And all other things that are not allotted to the federal government was assiduous to the states. That was what was going on. And thereafter, there was competition. Chief Audu established the free education in Western region. He built the Liberty Stadium. Ahmadu Bello built Ahmadu Bello Stadium. He built the University of Ife. Ahmadu Bello built Ahmadu Bello University. Okpara built the agricultural project and all that. The Nsukka University. It was a competitive thing peacefully, which does not devoid of having any differences in the settled according to the constitution. My people, it's like Pa Adebanjo knows Nigeria history a lot. He's very conversant with Nigeria constitution. And our president, the current president, Muhammadu Buhari, happens to be a child, really, when Nigeria was being negotiated. But let's come to the matter. Yes, if the president says that the unity of Nigeria is not negotiable, I think this is not the right thing to say, because looking at Nigeria, you have different ethnic groups. You have the Yorubas, we have the Igbo, and we have the Hausas and some other tribes. Now, for these tribes to come together, to come under one umbrella as Nigeria, that is to tell you that there must have been a negotiation. Oh, ẹ káàbọ̀ padà, Pa Ayọ̀ Adébánjọ lẹ́gbọ́n tí wọ́n wí yìí. Hey, Pa Ayọ̀ Adébánjọ nìkan kọ́ ló tún sọ̀rọ̀ o, rárá àwọn nìkan kọ́. Lánàá òde ni náà ni bàbá Bánjí Akíntóyè Professor Emeritus, àwọn náà tún sọ̀rọ̀ láti kún nǹkan tí Pa Ayọ̀ Adébánjọ sọ, láti kún lẹ́yìn. Ẹni tó jẹ́ aṣojú ìlànà ọmọ Oòduà tí orúkọ rẹ̀ jẹ́ Maxwell Adélẹ́yẹ, òun ló wá sọ̀rọ̀ ní orúkọ exactly nǹkan tí ẹ gbọ́ tí Pa Ayọ̀ Adébánjọ sọ, òun náà ni bàbá Bánjí Akíntóyè sọ. Ọ̀rọ̀ náà sì fẹ́ jọra wọn. Àwọn náà ní kí búbù kí ó má halẹ̀ mẹ́nikẹ́ni ilẹ̀ Yorùbá o, rárá kó má halẹ̀ mẹ́nikẹ́ni. Wọ́n ní pé torí pé ẹ̀rù òbodò ẹni tí ó fẹ́ wodò lẹ̀rù ń bà. Wọ́n ní lórí ọ̀rọ̀ Yorùbá nation, wọ́n ní kò sí no going back ni. Wọ́n ní gbogbo àwọn tí ìjọba láwọn fẹ́ kó yìí, wọ́n láwọn ń retí kán wá máa kó àwọn, pé torí táwọn tí wọ́n fẹ́ gbọ́, wọ́n láwọn ò ní yé sọ. Ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ pé má sọ̀rọ̀, má wí, má rò, má fọhùn. Wọ́n ní kò sí tó jọ o, ẹnikẹ́ni ò lè pa ohùn mọ́ agogo lẹ́nu. Wọ́n ní tó bá sì mú ìjọba dárúkọ ẹnikẹ́ni tí wọ́n sọ pé ó ń sponsor Ìgbòho àti gbogbo Yorùbá self-determination, wọ́n ní kí wọ́n yá pé irú àwọn ẹni bí wọ́n fẹ́ sọ wọ́n di hero ni. Wọ́n ní bákan náà ni pé tó bá ti mú ìjọba sọ pé ṣé o mo ti dárúkọ ẹni wọ́n máa kó gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn Ìgbòho, wọ́n ní kíjọba rẹ́dì láti kó gbogbo àwọn tí Dubai dárúkọ pé wọ́n wà lẹ́yìn Boko Haram àti àwọn bandits náà. Pa Ayọ̀ Adébánjọ àwọn náà fi ẹ̀hónú hàn wípé kí ìjọba má halẹ̀ mọ́ ẹnikẹ́ni. Ṣé mo sọ lẹ́ẹ̀kan pé àgbàlagbà ní sàgbàdúmọ̀dì tó fi sọra rẹ̀ dáláwàdẹ̀dìẹ̀? Ipò tí ìjọba yìí wà yìí, ipò tó yẹ kọ́mọdé máa rá bàbà kágbà máa rá bàbà ni. Wọ́n wá tún sọ̀rọ̀ kan pàápàá, bàbá Bánjí Akíntóyè ní ó ti wá fi hàn gbangba nísìnyí wípé ìjọba tó wà lóde ìjọba Fúlàní ni.
ló fi jẹ́ pé wọ́n rẹ́dì wọ́n ṣetán láti fárí apá kan dá apá kan sí wọ́n ń fárí Yorùbá wọ́n ń dá apá Fúlàní sí gbogbo aburú tí Fúlàní ṣe ìjọba ìdújú sí wọn láwọn ò rí àmọ́ nǹkan tán Yorùbá bá ti ṣe nítorí pé wọ́n béèrè fẹ́tọ̀ wọn ìjọba sọ wọ́n di criminal wọ́n sọ wọ́n di máwì máṣu mátọ̀ èèyàn. Babájí Akíntóyè ní ṣe rí gbogbo tó jẹ́ lànà Oòduà Ninas àti gbogbo àwọn tó wà fún self determinations wọ́n ní gbogbo wọn ti ṣetán láti máa tó béèrè sí lórí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n là ṣetán láti kú òun bẹ́ẹ̀ o láti wá kí ọ̀rọ̀ Babájí Akíntóyè láti wá kí wọn lẹ́yìn àwọn ọmọ Yorùbá káàkiri United Kingdom pàápàá jùlọ ní London àwọn náà wọ́n ṣe rálì lánàá láti fi kí n tí bàbá yìí sọ lẹ́yìn láti fi yé wa pé ẹrù obodò àwọn sì ṣetán díẹ̀ lára tí a mú bọ̀ láti London láti Trafalgar Square ní London èyí mi máa yọ ebi òde bẹ́ẹ̀rẹ̀ ẹ bá bínú tí bí ò bá pè dáadáa ẹ bò bá mọ̀ pé Trafalgar Square náà ń pè tó rálì tí wọ́n ṣe ń bẹ̀ lánàá mo fẹ́ kí a lọ wò ó Ìgbòho ọmọ alálùbáríkà ni kódà wọ́n tún ń pariwo ẹ̀ pẹ̀lú pé kò sí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n bọ̀ ẹja lọ wò ó. owó bàbá dámì, Ìgbòho òòṣà, owó bàbá dámì, Ìgbòho òòṣà,
owó bàbá dámì. Ìgbòho òòṣà. Owó bàbá dámì. Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Òun la ní là ń gbé lárugẹ. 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 Òun wa ní là ń gbé lárugẹ. Òun wa ní là ń gbé lárugẹ. ọmọ nàìjíríà pa ní London lánàá bó ṣe rí ẹ̀yin tẹ́ wà nílé òkèèrè sẹ́ máa ṣàdúrà fún yín ni nítorí pé ẹ̀yin gan lẹ ti wá di gbélé gbọ́ nísìn ẹ̀yin lẹ ń jẹ́ kí gbogbo ayé máa gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lẹ ń jẹ́ káwọn èèyàn rí reaction wa àwọn ta Amẹ́ríkà ṣe tí wọ́n kọjá pàápàá jùlọ lọ́dì 24 tí all like the whole world stood still nísìn àwọn tó tún wà UK náà tó ti ṣe tiwọn àpapọ̀ gbogbo èyí tẹ́ wà lókè òkun ní kúsádò ní agbára Ọlọ́run Olódùmarè àwọn ọmọ yín ò ní sunkún wọn ní sunkún aya ní sunkún ọkọ ní sunkún ọmọ eléyìí ti fi hàn wá wípé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ní ṣé Yorùbá lákè kìí ṣojo ọmọ akí ò gbọ́dọ̀ ṣojo ṣe ráwà tá a wà Nàìjíríà ẹ ṣá máa fàdúrà ràn wá lọ́wọ́ àwa náà ó máa ṣe faradà títí tọ́rọ̀ yóò fi bọ́ sí níta fẹ́ lágbára Ọlọ́run Olódùmarè lórí the same speech lórí the same broadcast búbù lánàá òun náà ni mo ṣe wà arákùnrin kan jáde òun kìí ṣe Yorùbá òun náà jáde ó sọ̀rọ̀ sí ti ọ̀gbẹ́ni wá sọ ó lóun kò yí òun gan bọ́rọ̀ ṣe wá di máṣùmátọ̀ yìí bọ́rọ̀ Nàìjíríà ṣe wá di bá àgbọ̀dọ̀ sọ̀rọ̀ kódà wọn láyé ìtún burú ju tayé Àbáṣà lọ èyí tí bàbá náà sọ rèé mò ń bọ̀. You know, I respect not respect, I've coerced to stay away from Twitter. VPN. And I think it's a... VPN, you mean? Yes, VPN, yes, sorry about that, yes. And, you know, I'm not one of those people who took the shortcut. I stayed away from it totally, and I think of all those businesses and affected. So I'm happy that it's going to be back. I'm worried that any government can be strong enough to decide at whim, for whatever reason, to take away such big freedom of expression from people and then bring it back. I'm worried that whilst it appears, you know, sort of commonsensical to say, we took them away, we've told them we're going to bring them back if they meet certain conditions, I do not like the idea that you shut down an enterprise, you shut down a means of communication, then you discuss with them to bring them to space. I think that runs counter to the principle of democracy, free property, freedom of speech, and the time-tested attitude of government to liaise, negotiate, and considerate before taking action. But, you know, here we are. Let's just hope it comes back. All right. Let's talk about the conversation on the unity of Nigeria. It's pretty much replica of that policy formally in the American military: don't ask, don't tell. Don't talk about it, it's non-negotiable. And you have secessionist agitators everywhere saying otherwise. And you have people saying, let us talk about it. The furtherance of this country must be discussed. We must discuss it on the table. And a litmus test for this will be the 2023 elections. And those conversations have started already as regards the North and South dichotomy. Let's talk about that. And let's also talk about a part where he said part of terrorists, sympathizers and those that are raising fault for terrorists, there is a serving National Assembly member. I mean, that's the closest I heard to really hitting home as regards terrorist financiers in this country. A serving National Assembly member. Let's talk about that area in the speech. Let me
Yes, let me read from right to left and, start from where you stop. I do not think it's presidential to just say there's a serving National Assembly member and not mention who. Actually, better still, I think the president will have been arrested yesterday or the day they discover it before the president mentions it. This idea that out of those men and women who we call honorable, one is suspected of grave crime, according to the president, and it's still so vague. So when do we discover? What is happening amongst the members of the National Assembly? Are they chatting themselves? Do they have a WhatsApp group where they're asking themselves, who can it be? Are they suspecting the honorable member of one constituency rather than the other? I think this kind of approach, I have a lot of doubts about such things. A lot of people will be thinking about the gravity that a member of the National Assembly can involve in such things. I am not. I am more interested in the process. And I think it's a wrong process where the president drop hints. It's not presidential, I repeat. We will move away from that and we'll talk about the question of the national unity, which the president says is not negotiable. I think it's legitimate for the president as a human being and by virtue of his role and as a politician to hold the stance that it is not negotiable. But I also defend those who argue that it is negotiable. Actually, full disclosure, I believe it is negotiable. I believe that where Nigeria is today now, the national question of the national unity, whilst we do not have political ideology that divides us, I think it has actually created strong divides amongst Nigerians of different stratas. Wow. The question of national unity is a litmus test, and it has created an identity of who we are. So in this country, we have federalists, we have unionists, we have loyalist Republicans, and we have secessionists or, as it were, balkanists. Based on that, that is the new identity we have. The federalists are people who want to improve and go for true federalism. The unionists are people who are saying, let us go to a more confederate view, perhaps 1963 constitution, and let us see Nigeria as a union of different nations. Then you have sort of the Republicans or conservatives who just defend it and think it's untouchable. Nigeria is fine as it is. Then you have people who want to break it away totally. Unlike the president, I think all those views are legitimate. Professor Killer, let me take you back to where you started from. You said you would have loved to have a bit of history in this Independence Day anniversary speech. Yes. What kind of history were you expecting beyond the focus on the present, what we call temporal centrism in anthropology? In anthropology, yes. The kind of history I would have loved to have seen, I wasn't expecting it. It's not the style of this president and presidency. And by the way, it's not just this president, generally, it is not the style of our Independence Day speeches. I would have loved to talk about what led to the creation of Nigeria, to pay tribute to those who dared to move for independence, no matter how, subdued their actions are. I would think on every Independence Day speech, the name of Anthony Enaro should pop up and perhaps recognize the struggle of the founding fathers so far, then link the presence to that past and project a future to say, so far, we started from A, we have gone up to B, and we hope to get to C. So you mix history and vision. That's the kind of thing I would have loved to have seen. And which doesn't take away from topicality. There is time for topicality. But I think it was very heavy on topicality and quite light on history and vision. Thank you very much, Professor Anthony Killer, for joining us on The Morning Show and for your comments on the President's 61st Independence Day. Ẹ káàbọ̀ padà. Mo sọ lẹ́ẹ̀kan wípé Páyọ̀ Adébánjọ wọ́n pa búbù nítàn lórí wípé Nigeria unity it is negotiable. Mo sì sọ lánàá wípé
independent mo sọ lánàá wípé amalgamation wa yẹn mo sọ pé ó ti expire ti pẹ́ àti wípé Ìgbòho nìkan kọ́ Ìgbòho kọ́ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ agitation yìí kódà ká tó gba independent láwọn èèyàn ti ń pèpè wípé ìso Nàìjíríà papọ̀ ò lè work kò ní yà wá lẹ́nu àwọn bàbá tí wọ́n gba independent yẹn gan lára wọn ni wọ́n ti ń sọ̀rọ̀ látọdún tó ti pẹ́ láti 50s bàbá Òpìtàn kan wọ́n pè ní radio station kan ṣùgbọ́n gbé sí Facebook mo wo ìtàn tí èmi ò gbọ́ rí tí bàbá yìí sọ ọ̀rọ̀ táwọn Nnamdi Azikiwe sọ àtàwọn míì tó ti pẹ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí wípé àwọn tó ń béèrè fún self determination bá a ṣe wà lórí ẹ̀tọ́ tó arákùnrin bàbá yẹn Yorùbá ni wọ́n sì ó jẹ́ Òǹpìtàn ọ̀rọ̀ tó ní kálukú sọ bàbá yìí gbé wá sórí rédíò sì wá sọ ẹ jẹ́ káwọn bàbá yẹn live ní fídíò ni mo fẹ́ káwọn wọn káwa náà gbọ́ ìtàn tí bàbá yìí sọ ká fi lè mọ̀ wípé sẹ́ this thing is not working kò lè ṣiṣẹ́ ní ìpapọ̀ wa ká máa ní wọn Nàìjíríà it's not negotiable irọ́ tó tóbi ló wà mẹ́ ẹ bá náà rí tó ń ṣẹlẹ̀ ò ń bọ̀ náà ẹ jẹ́ àjọ mójú débẹ̀. Queuing for audition that you are the Form 3 me. I never beg for favors. We just have to go. Oh God, let's go. But before I go, I want to substantiate my claim of saying Nigeria is a big lie. Please, listen to Tafawa Balewa, Nigeria's first prime minister, in 1948. I quote him, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, religious beliefs, and customs, and do not show themselves any signs or willingness to unite. Nigerian unity is only a British invention. Tafawa Balewa, 1948. Yeah. Okay. Now listen to Nnamdi Azikiwe, 1964. It is better for us and many admirers abroad that we should disintegrate in peace and not in pieces. Mm-hmm. Should the politicians fail to heed this warning, then I will venture the prediction that the experience of the Democratic Republic of Congo will be a child's play if ever it comes to our turn to play such a tragic role. Nnamdi Azikiwe, 1964. Obafemi Awolowo. Nigeria is not a nation. It is a mere geographical expression. There are no Nigerians in the same context as there are English, Scots, and Welsh. Okay. 1947. Oloye Lokan Alabi. Yes. Thank you for featuring on State Affairs. Thank you for inviting me. Oloye Lokan Alabi is a Kefa Olubadan of Ibadan land. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́tàn tí bàbá yìí pa? Mo fọlọ́ ń búra mi ò gbọ́ àwọn statement yẹn rí. Definitely ó ṣùọ̀ wípé ọmọ Nàìjíríà gan mọ̀ pé unity yẹn ò lè work. Ìgbéyàwó tipátipá yẹn ò lè work. Ó yà mí lẹ́nu gbà tí mo wo fídíò yẹn. Ó yà mí lẹ́nu gan pé ṣáwọn bàbá yìí tiẹ̀ ti ń sọ̀rọ̀ ti pẹ́ táwọn ò fura. Ìtí Ìgbòho ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe yìí òun kọ́ làkọ́kọ́ kì í ṣòun làkọ́kọ́. Àwọn bàbá yìí ti sọ sẹ́yìn ṣùgbọ́n èmi tó dé mi lójú ni pé ó ti dójú ṣúṣú báyìí tí fúrọ̀ máa là. Ìran kan kì í ṣẹrú ìran kan, Yorùbá kì í ṣẹrú ẹnikẹ́ni. Nínú orin Ògúndé tí máa ń play yẹn, bàbá yẹn sọ ẹ̀wọ̀dún tó ti kọ́, ó ní Yorùbá ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fẹ́ nìkan. Ó ló dẹ̀yìn ọ̀rọ̀ kọ́ lọ́tẹ̀ yìí mọ̀ pé Yorùbá ti lọ. Ó nílé ò ní gbóná títí ká lè nú omi lọ kọ́lé. Ayé ò ní gbóná títí ká lọ sínú ọ̀run wò. Ayé yìí náà la máa wà tá máa ti ṣẹ́gun gbogbo àwọn ọlọ̀tẹ̀. Ọ̀rọ̀ yẹn lèmi ṣe fẹ́ràn kí n máa play orin bàbá yẹn. Ẹ wò gbà tí bàbá Ògúndé ti sọ̀rọ̀ yẹn, ẹ wò gbà tọ́rọ̀ wá ṣe ìṣẹ̀lẹ̀. Awólọ́wọ̀ náà kú sọ o. Olóníkálùkù wa la máa gbèjà ara wa tó bá yá.
ṣáàtìkò tí wá tó àsìkò ti tó. Inú mi dẹ̀ dùn pé kì í ṣàwa nìkan bó tiẹ̀ tí òun kò jẹ́ pé àwọn ọba ayẹ Yorùbá kan sọ pé rọ́ ni kò pọ́síbù. Ṣé wá rí gbogbo àwọn tó ń sọ pé kò pọ́síbù wọ́n á lajúlẹ̀ báyìí lójú ayé wọn tó máa pọ́síbù ni ní agbára Ọlọ́run Olódùmarè ọba òkè. Ìjẹta àbíjẹrin bóyá ọ̀sẹ̀ tó dẹ̀ kọjá ni mo wá sọ fún wa nípa Air Vice Marshal Smith tí mo sọ pé wọ́n gbé tí wọ́n jẹ́ ẹbí sí Musiliu Smith tí wọ́n jẹ́ Inspector General láyé ìgbà kan. Mo láyọ̀ láti sọ fún wa pé wọ́n ti rí arákùnrin padà o, wọ́n ti rí wọn padà. Ibi tí wọ́n ti gbé wọn etí omi ibi tí wọ́n gbé wọn níbi Langbasa ibẹ̀ náà ni wọ́n lọ jù wọ́n sí padà. Àwọn ológun Nàìjíríà àpapọ̀ wọn àti àwọn ọlọ́pàá wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n gbìyànjú wọ́n rí wípé honest Inspector General ní ìtìjú ló jẹ́ fóun pé kí wọ́n gbèrú ẹni bẹ́ẹ̀. They expedite actions and they make sure this man is being rescued. Bá a ṣe sọ̀rọ̀ yìí kódà àwọn ẹbí wọn ti rí wọn padà kọ́bọ̀ wọn ní wọn ò san as ransom ní níta gbọ́ o wọ́n ní kọ́bọ̀ wọn ò san kódà wọ́n ní wọ́n jọ yìnbọn wọ́n jọ exchange ìbọn báyìí pẹ̀lú àwọn kidnappers yẹn Fúlàní ní gbogbo wọn ṣùgbọ́n wọ́n ní wọ́n padà sá lọ wọn rí wọn mú bet àwọn àmì àtàwọn ọlọ́pàá ní àwọn ò tí ì jáwọ́ o ọ̀ǹtí tọ́wọ́ bá tó wọn. Nínú ẹlẹ́ẹ̀kejì lọ́nà Èkó sí Ṣàgámù wọ́n pè ní Lagos Ṣàgámù Expressway. Àwọn kan wà níbẹ̀ tí wọ́n jẹ́ Fúlàní tó jẹ́ pé wọ́n máa ń dọ̀yà háwọn èèyàn ni tí wọ́n á jí wọn gbé wọ́n á pa wọ́n wọ́n á rèpù wọn wọ́n á ṣe tó wù wọ́n fún wọn. Ọwọ́ tó wọn o. Wọ́n pe abúlé náà ní Lufaji wọ́n pè ní Lufaji village. Ibẹ̀ ni wọ́n ti lọ mú wọn ní etí Ṣàgámù. Àwọn ẹni yìí ń sá lọ gbogbo wọn pápátá Fúlàní ni wọ́n ọwọ́ sì tó wọn. Àwọn tí wọ́n wá papọ̀ ṣiṣẹ́ yìí fìjìláńtẹ́ àwọn ọ̀dọ́ ìlú àtàwọn ọlọ́pàá ni wọ́n jọ papọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yìí. Agbórópa rẹ́ni fún wọn lọ́wọ́ ni wípé àwọn ẹni yìí bẹ̀ ni wọ́n ń sá pamọ́ sí inú abúlé yẹn ẹnikẹ́ni tó bá ti gbé wọn á gbé lọ sá pamọ́ síbẹ̀ wọ́n á wá máa pe àwọn ẹbí ẹ̀ láti béèrè ransom. Ṣé ẹ gbàgbé pé gómìnà ìpínlẹ̀ Ògùn wọ́n ti fọwọ́ sí open grazing local state banning of open grazing. Àṣírí àwọn ẹni tí wá bẹ̀rẹ̀ sí ní tú díẹ̀díẹ̀ báyìí ní agbára Ọlọ́run bó ti máa tú délẹ̀ rí ní agbára Ọlọ́run ọba. Wọ́n kó àwọn Fúlàní wọ́n sì bá wọn bí wọ́n léèrè ọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo ìtàn Fúlàní náà sọ. Inú igbó inú igbó ká tó dé interchange yìí in fact. ẹ má ju wọlé ẹjọ́ no but no. Thank God for the successful job. Thank God for the successful job. Who loaded? Àwọn gan ṣeré o. 3 AK-47, 6 magazine loaded. 6 magazine loaded with 90. Wọ́n ti bàjẹ́. Okay, I've sent it. Wọ́n ti mú ya. Ẹ má lọ sọ. Yorùbá má sùn o. Ẹ má sùn. Wọ́n lọ kidnap wa, tó ń pa àwọn ọmọ Yorùbá àti mú wọn. Àgbà 3 magazine lọ wọn nù. Kidnapper. Wọ́n ṣe eré. Ọ̀yá ńlá. Jẹ́jẹ́. Ọ̀sẹ̀. Àwọn mọ́tò kidnapper ọlọ́run. Àti Lúfàpẹ́ eré ọ̀hún. Lúfàpẹ́ ń bí almost interchange. We thank God for successful work, successful job. LL number 1. Afúnni ló ń jẹ wọ́n wo bẹ̀. Ticket. Oh yeah, everybody turn driver. Kidnapper. Bring your face here. What is your name? Abdullah. What is your name?
Abubakar. What is your name? Ibrahim. Ibrahim. What is your name? Muhammad. Eh? Muhammad. All of you kidnapper. Orí yàrá ìyá yẹn ti ẹ̀rí wọ́n ti jọ táyà ojú ẹsẹ̀ wọn. Àbí o. All cock. Disturb wa fún. They want disturb for látàárọ̀. Ṣé wàá fẹ́ gbẹ̀mí wa? Ń bọ̀ ní sùúrù. Thank God. Well, if you know the today, I know by sit outside like this. Every time I carry them, now inside. Kí ló ṣe sẹ́ẹ̀tì náà? Ẹnu ẹ̀pà ẹgbẹ́ kẹ́nu ogun lè wọ̀. Mo tẹ̀ nǹkan kan náà. Ẹnu ẹ wá tẹ̀lé máa kú. Tó ẹ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ àwọn bandits náà ni mo ṣe wà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o, búbú ò rí o, wọn ò sọ kó sí látijọ́ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé tó téèyàn bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ níjọ́ independent sẹ́ ìtẹ́mi rò wípé olórí ó sọ ò ní pé ẹ má bínú sí mi o ìjọba mi á gbìyànjú láti rí pé gbogbo àwọn Fúlàní agbénipa gbogbo wọn la round off ṣùgbọ́n rárá o bó kọ̀ràn kíjọba sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ gbowó ni wọ́n rí tó rí rúmẹ́yìn ẹ sáà fọ́ọ̀bù pẹ̀ ti fi sínú incarceration ṣùgbọ́n àwọn náà ti wá rí pé kò ṣe é pa kò ṣe é kàn lóògùn bọ̀rọ̀bọ̀rọ̀ ló yọ nítorí pé àwọn Ìgbòho tó wà nílẹ̀ Yorùbá pọ̀ Ìgbòho pọ̀ nílẹ̀ Yorùbá wọ́n tún wà ní òyìnbó pàápàá ṣé ẹ̀gbọ́n orin táwọn tí mo ṣòfò wá sí ìkànnì ní London ẹbẹ́ rí pé bàbá dámì ni wọ́n gọ́ọ̀mẹ̀ntì kọ̀ mo fi Ọlọ́run ọba búra wípé tí Ìgbòho bá sọ pé léni o owó tí ẹ fẹ́ sọ̀rọ̀ mọ́ àwọn èèyàn sọ̀rọ̀ lọ gidi àwọn èèyàn sọ̀rọ̀ lọ gidi lórí ọ̀rọ̀ Yorùbá nìjọ ó dẹ̀ di dandan mo tún sọ pé ó di dandan ká gbà á nítorí pé that is the only solution when we tó ní kálukú sì bá bẹ̀rẹ̀ sí ní dọ́mú yẹn gbé tí a centralize ìjọba síbì kan tí 1999 constitution apààyàn tí wọ́n ṣe kalẹ̀ tí wọ́n kásù ẹ̀ta tún mi ṣe ẹ̀yìn arígbèlú yà sẹ́tù oúnjẹ ò ṣe rà ilé ò ṣe gbé kò sómi kò síná kò sí kankan èmi ò wá mọ̀ ń tá a fẹ́ fọ́ọ̀mù lé lórí nílùú yìí àdúgbò mi tèmi gbé àbí lágbègbè wa omi ti yọ ń bẹ̀gbẹ̀ yìí níṣẹ́ àti tọdún 5 ẹbà àwọn tó ń gbé ibi tí mò ń gbé nìbàdàn ẹbí wọn léèrè mi ò ní dárúkọ ẹbà arábàdàn mélòó léèrè pé ibi mélòó lẹmọ tí tómi ti ń yọ ń bàdàn Ìbàdàn nìkan sì kọ kí sọyọ state nìkan ó dá mi lójú pé bẹ́ẹ̀ ló ṣe rí lógùn state bẹ́ẹ̀ ló ṣe rí Lagos state bẹ́ẹ̀ ló ṣe rí káàkiri we don't have good pipe water drinkable water ibi mélòó ló wà iná ńkọ́ ooo ìyẹn tí ẹ ti pọ̀ jù iná bẹ́ẹ̀ bá àdúgbò tó máa sọ pé àwọn níná o bóyá náà 6 hours in a day I have never remembered a single day that we can even proud of that for 24 hours lẹ́yìn iná òṣèjú èmi dẹ̀ ń lọ àwọn ìlú òyìnbó káàkiri díẹ̀díẹ̀ láwọn ibi tí mo ti dé rí bí mo lo ọdún kan bì kan iná ò ní ṣẹ́jú báyìí fún dídí ọdún kan mo lọ sí India lọ́dún kan India mo lọ lọ́dún kan wọ́n fẹ́ mú omi lọ kò wọ́n fẹ́ tún omi ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ́n ti ń pariwo nínú rédíò lọ́sẹ̀ yìí mo wá ń bi wọ́n pé kí ni wọ́n sọ mo ṣáà gbọ́ tán sọ pé pàní mo sì mọ̀ pé omi náà ń pè pàní náà wá sọ pé wọ́n sọ pé next week ní aago 8 sí aago 10 wípé omi máa lọ wọ́n fẹ́ ṣe omi wọ́n wá ń torí announce láti last week pé omi máa lọ ní èní o ó dẹ̀ máa lọ láago 8 máa dé láago 2 hours nítorí 2 hours náà ṣe ń pariwo ìlú tó rí dáadáa ní ọmọ ẹ̀yìn ìlú tó pàtàkì ọmọ ìlú ẹjọ́ ṣé ẹni tó gbọ́ bẹ́ẹ̀ pé 2 hours omi máa lọ ní next week ṣé kò ní pọnmi sílé ṣé wọ́n máa láàkó omi
ìjọ nepa ìjọ pín ìrántí ìjọ tí nepa máa announce pé ẹ̀yin ọmọ ìlú ẹ má bínú o a máa mú lọ́lọ́ ní sọ́sọ́sọ́ times tó bá nàìjíríà ìjọ nàìjíríà bá dà bẹ́ẹ̀ ajẹ́pà kú oríire nìyẹn. oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ nílùú yìí kódà àwọn agbénipa ìjọba ò tiẹ̀ rírò Boko Haram ṣe tiẹ̀ Fúlàní ṣe tiẹ̀. wọ́n bi arákùnrin kan léèrè ní Kaduna nínú àwọn local government Kaduna yìí ni arákùnrin yẹn local government chairman ni ó ní ẹ̀yìn jẹ́ àtànra wa ó lérí àtòun ó ní 90% bẹ̀ ó láwọn Boko Haram náà rúlù bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nílùú tá a wà tó lọ́ba tó níjòyè a sì gbọ́ repentant Boko Haram ta ló ń repent ṣé rọ́tọ́ ń pa kí náà ń repent wọ́n fẹ́ wá jẹ owó ni. arákùnrin sọ̀rọ̀ ilẹ̀kùn ẹjẹ́ àgbọ̀ kan tó wí náà mò ń bọ̀. Actually, Shiro local government is not only dealing with the issue of bandits. As I'm telling you categorically, Shiro local government have a lot of uncountable numbers of Boko Haram in Shiro local government. And I have the proof, being that I'm the executive chairman of the local government, the chief security officer of the local government. Their doings or the havoc being created in the local government, when they go to the various community, what they tell them is that we don't want school, we don't want primary schools, we don't want secondary schools, we only want Islamia schools. And they always try to only make sure that they incorporate the people of those community by telling them they have arms, they have money that they can give them so that they will assist them in fighting the government. And if you look at the bandits are not only for the government. Bandits are only entirely for all people of those communities. But the Boko Haram, most of their preachings and their doings and their saying is that they are here to fight the government. So people of those communities, wherever they are, should also be part of them. So that is why I said it's Boko Haram that fools Shiro local government. Actually, the government is doing their own part, being that we have soldiers, we have police, we also have DSS hunters in Shiro local government. But the problem is that there's lack of manpower in terms of security. Only what I would advise that the government should put more effort and go back to some states that they have no much security challenges, so that they will come back, they will come to where there's challenges in some of these states. When you talk of Boko Haram and when you talk of the Boko Haram, I would say almost forward. But when you talk the entire bandits and the Boko Haram, I will tell you in Shiro local government, the 8 wards, which has more than 500 communities, been infected. The 8 wards I talk of them is Manta ward, Gurmana ward. We have Basa Kokoki ward, Alawa ward, Kurebie Kushaka ward, Kwaki Chikuba ward, and then Galadima Kogo ward. Those are the 8 wards that have been affected with the security challenges in Shiro local government. Bombay, yes, just 4 days ago, where the DSS hunters have been deployed, the Boko Haram went there 3 days ago and surround the whole community with miles, until when we the communities, those that were given the notice that they have to call on the DSS hunters, being that those are the people who also work in Borno State, Zamfara State, Kaduna State, that are now in Niger State, and even in Niger State in Shiro local government. And those are where the target to Boko Haram to destroy them. They want to lay the arm and the miles around the communities until when we were able to detect, and at least the following day, the security men went and
disconnected all those anti-bombs in those communities. So, and we believe that those bandits don't have that logic, if not the Boko Harams. And we all came in uniforms, even the GPMGs, those who were operating the GPMGs, some of them were also the casualty that was also seen in that ground. Ọlọ́run kù ṣàánú wa, ìjọba yìí, ìjọba tó dáa ni, àbí ìjọba tó ní àwọn èèyàn lára dáadáa ni. Ẹnìkan ti jẹ́ olórí rí nílùú Nàìjíríà o, orúkọ rẹ̀ a máa jẹ́ Sani Abacha. Gbogbo ayé ló mọ̀, gbogbo ayé ló sì ń sọ̀rọ̀ ẹ̀. Tílé ọ̀la tó tún máa mọ́ ìbá tó mọ́, Nigerians ò ní gbàgbé ẹ̀. Kódà ìjọba jẹpájẹpá wọn a máa fi wé Abacha. Ìjọba tẹ́lẹ̀ yìí tá a wà nú ẹ̀ yìí, àwọn kan rètí ẹ̀ o, wọ́n ló tún worst jùjọba Abacha lọ. Lóòótọ́ ẹni tó sọ̀rọ̀ yìí olóṣèlú lòun náà, àmọ́ ń tárákùnrin yìí sọ ó mú díẹ̀ ó jọ ọ́. Kọ́lá Ológbòdìyàn, a mọ̀ pé kan náà ni gbogbo wọn, ibì kan náà ni wọ́n jọ ń pawó sí o. Ṣùgbọ́n tó sọ yìí ọ̀rọ̀ tó strong ni. Téèyàn bá jẹ́ tó ní làákàyè, tó bá jókòó tó bá rò, èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn president àwọn ìjọba ti wá nílùú Áfíríkà. Lẹ́yìn president kan ní South Africa ni mo mọ̀ tó vote of no confidence lórí ààrẹ tó dẹ̀ resign voluntarily. Àwọn president ti wá ní Nàìjíríà àbí l'Áfíríkà, àwọn kì í resign. In tó wà nílẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó yẹ kíjọba resign ni. Torí gbogbo ayé ló rètí wọn ní zero. Gbogbo ayé ló ń tó jẹ́ tó bá ní kọ́ score wọn zero ni. Ọmọdé ìjọba tó ní ìlú lára. Gbogbo oúnjẹ ti hàn gbogbo pàtì. Mo sọ lánàá wípé out of 100 cars tó bá gba títì wa kọjá, it is by hardly lẹ máa rí ẹyọ kan tó máa jẹ́ tuntun tó kú bá gbogbo àlòkù òyìnbó. Ẹ̀yin tẹ́ wà ní òyìnbó tẹ́ wò mí. Ṣé mọ́tò bẹ́ẹ̀ ṣe ń lo mọ́tò tó kú bọ̀ lọ́hùn nìyẹn tí kìí ṣe ti nylon. Ìjọba tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn rètí ẹ̀, wọ́n ní the worst government so far in the history of Nigeria. Bó bá rìn máa bójú ẹ̀yìn ni. Ibi tá ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tá ń gbé mọ́tò lọ tẹ́lẹ̀ ta free. Ó ti di ibi téèyàn ò gbọdọ̀ rìn kílẹ̀ súnmọ́ lónìí. I scored the security of Nigeria yesterday. I scored it 0. Ẹnìkan kọ́mẹ̀ntì sínú kọ́mẹ̀ntì tí mo kà, mo rẹ́rìn títí. Ó ní bàbá gbàgede, ó ní the score is -99. Òun ò tiẹ̀ tó 0. Ó ní -99% lòun fún minus. Ẹmọ kan má fẹ́ fún yàn 0, kéèyàn tó worst ju 0 lọ, kó tún jẹ́ minus ni wọ́n tún fún. Ṣébi tí Minister of Defence ti ń di ìbọn mọ́ra kiri, ẹ ṣàbò lánàá fún ara yín. Ẹni bí tí Minister of Defence ti ń gbébọn tó ti ń dì máyà kiri. Ọlọ́run á ṣàánú wa. Ìtókàn yé mi ni pé àwọn èèyàn ready láti kú ẹnu mọ́. Àwọn èèyàn ready láti máa sọ̀rọ̀ nísìn pé let us face the reality. Mr. Man, bọ́rọ̀ ṣe yẹ kó rírè. Bẹ́ẹ̀ tí tó ń yà mí lẹ́nu ni pé you see, ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú fún, tó bá fẹ́ succeed láyé yìí, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run máa kó àwọn tí wọ́n jẹ́ like minds, tí wọ́n jọ nífẹ̀ẹ́ àwọn èèyàn Ọlọ́run á kò tì lọ́dọ̀. Á dẹ̀ àṣàṣeyọrí á achieve. But ẹni tọ́lọ́run bá fẹ́ punish tó jẹ́ ẹni aburú ẹgbẹ́ ẹ̀ náà lọ́nà máa kó tì. Ìbánìkan sọ, ó ní 90% of the ministers. Kódà Gumi náà ló sọ bẹ́ẹ̀, Gumi, mo kà Gumi ni. Bó ṣe jẹ́ ni aburú tó, ó padà sọ tọ́ọ̀dọ̀ lẹ́nu. Ó ní gbogbo àwọn ministers tí president yàn ti ra ẹ̀. Ó ló lérí ibú pápátá ni gbogbo wọn, ó lọ́ máa lè ní wọn. Ó ní it is only 1% out of them ló jẹ́ pé ní ire.
ó ní ìkà pátápátá ní gbogbo àwọn tó kù. Téèyàn bá jẹ́ tó ní kànú ìkà náà lọ́lọ́ máa kóòtì pé kọ́jọ máa ṣèjọba. Téèyàn bá jẹ́ ẹnire náà lọ́lọ́ máa kóòtì pé kọ́jọ ṣèjọba náà ṣe máa ṣàṣeyọrí. There is no fundamental human right in this country. They don't respect elders. They don't respect the younger ones. Ìjọba tí ò láàánú ọmọdé, tí ò láàánú àgbà, tí ò láàánú ọkùnrin, tí ò láàánú obìnrin. Ìjọba sentimental. Ìjọba tó jẹ́ pé àwọn clan tiẹ̀ nìkan lórí kò rí other clans. How can we succeed in such government? How can such country move forward? Currency wa ò ní value mọ́ torí gbèsè tá à ń yá sí, and we continue borrowing this money. Ẹ wá lè rí nǹkan kan tó tangible tán fún wọ́ọ̀mù ṣe. Ẹ lè rí tó tangible báyìí tí wọ́n fowó náà ṣe. Bẹ́ẹ̀ wọ́n tún yáwó yẹn sí. Mọ́dẹ̀ ṣe yá ni wọ́n devalue currency wa. Ṣódà mi ò gbọ́ rí láyé ìjọ tí mo ti ń tèmi náà ti ń bá wọn ṣẹ́ dọ́là. Mi gbọ́ rí láyé pé dọ́là wọ 558 tí ò bá tiẹ̀ ti wọ 600 mo ṣe ń sọ̀rọ̀. Ẹ wá ní kí nǹkan máa ní tó bá rà 2 naira lénìí tó bá pè 2 naira tí 2 naira bá wà lọ́wọ́ ẹ tètè rà torí tó bá máa dọ̀là sí Nàìjíríà bẹ́ẹ̀ bá máa débẹ̀ lọ́la ó lè lò ti di 4 naira. This is what we are witnessing presently. Tó o bá rí pé píìnì ìwúlò fún ẹ o tó dẹ̀ lé lò ní tí wọ́n sọ pé 300 tó dẹ̀ mọ̀ pé 200 ló rà lánàá má bá wọn rojọ́ tètè rà sí torí tílẹ̀ ọ̀la bá máa mọ́ tó bá débi píìnì ọ lè sọ pé ó ti di 400. That is what we are witnessing now under this government. For how long do we want to live like this? There is no any solution see to pay. Let everybody carry his or her own cross. Ẹ jẹ́ ká Hausa gbé cross tiwọn, ẹ jẹ́ kí Fúlàní kó gbé cross tiwọn, ẹ jẹ́ kí Yíbò gbé tiwọn, kí South South gbé tiwọn, kí Middle Belt gbé tiwọn, káwa South West náà gbé tiwa tí a mọ̀ sí ìran Yorùbá. Ẹ fún wa lọ́dún méjì ẹ rí pé nǹkan á yàtọ̀ ju ká kó gbogbo agbára sí Central s'Abuja kó jẹ́ gbogbo owó tó bá pàlù ó di wọ̀ l'Abuja kọ́ máa wá yọ ṣéǹjì fún yàn. Ǹjẹ́ ò la fẹ́ ṣe yẹn gbà? How do we want to succeed in such situation? Tó Ọlọ́run á yọ́nú sí wa. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa rìnrìn àjò yìí ẹ káàbọ̀ padà sébùté tá a dé lónìí. Eléyìí náà la máa fi ṣe lọ. Lágbára Ọlọ́run á tún pàdé ní ọjọ́. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́ tèmi gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ bá mi rìnrìn àjò yìí ẹ máa ṣeun ẹ káàbọ̀ sébùté ayọ̀ tí a dé. Tó ẹ má gbàgbé o àníṣe ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ bá mi tẹ̀ ẹ́. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí ẹ bá mi tẹ̀ yẹn náà. Gbogbo ìgbà tí n bá ti gbé fídíò jáde kedere lẹ́ẹ̀máa wá àti pé látijọ́ Monday lágbára Ọlọ́run life báyìí lẹ́ẹ̀máa wò mí pẹ̀lú ògo Ọlọ́run Olódùmarè. Èmi ọmọ yín náà rí Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́kúta bàbá gbàgede mọ̀ láti BGI TV bàbá gbàgede mọ̀ tẹlifíṣọ̀n àwa náà là mú fásìkò yìí sọ fún wa pé láyọ̀ o.